ẹni méjì wọn máa lọ papọ̀, a ó sì mú ẹnìkan lọ. Ọ̀rọ̀ yìí ń pariwo kíkan kíkan, àmọ́ aráyé ò fiyèsí. Olódodo wá ṣègbè, ẹnìkankan ò ká sí. A mú olódodo lọ síwájú ọjọ́ ìbí ni. Afẹ́fẹ́ ló fẹ́ tí kí o kó dorí kodò. Gbogbo wa là ń ṣe léde lẹ́yìn rẹ. Bọ́lá ṣeré, Deborah, ọmọ bílé wo ọmọ òjòpọ̀lá. Ṣó ti lọ nánú ni? Ṣó ti lọ nánú ni o? Àwọn ẹbí ń ké, ará ń ké, ọ̀rẹ́ ń ké. Àṣe tó bá dọ́jọ́ ọjọ́ kan, a ó máa ríra wa nílẹ̀, a ò sì ní lè dìde mọ́ rárá rárá. Ẹ wá wo ẹni tí wọ́n ń pè ní arẹwà, ẹni tó lè wọṣọ fúnra rẹ̀. Ó wá dẹni tí wọ́n ń wọṣọ fún. Àsan ní fe nìyàn láti ìṣúra ayé tí yóò kú lọ. Select TV. Keep watching. Select.